eléyìí ga ó tóbi gan-an, ó kọjá ọgbọ́n àti òye mi fúnra mi, ó kọjá ọgbọ́n mi gan-an. Ìgbà tí mo ti ń ka news yẹn tán, tí mo ti ń gbọ́ news yẹn, mo nírọ́ ni. Nígbà tí mo ti ń gbọ́ news, mo ti ń gbóríṣiríṣi látàna, mo nírọ́ ni. Mo ní kò ṣeé ṣe, mo ní kò possible. News èyí tí mo ti ẹ̀dẹ̀ wá ń gbọ́ lórí Alhaji Rafiu, Ọlọ́run wà kàn ní. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò tiẹ̀ gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ rárá. Eléyìí ò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Torí pé kí ni àwọn tá a ti ẹ̀ ń fojú wò bí èèyàn gidi láwùjọ wa? Àwọn téèyàn máa wò, tẹ́ máa wò wọ́n bíi pé àwọn èèyàn leléyìí, àwọn èèyàn tí wọ́n máa ń fọlá wọn tọrọ láwùjọ, àwọn lèèyàn ni mo pe irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n nígbà tí wọ́n jáde tán ni Adeola Williams kan jáde, wọ́n rí Adeola Williams yẹn mú, tó ń kọ̀nvẹ́ẹ̀sì pé Alhaji Akànni Rafiu Ọlọ́run wà, òun ló ń mú àwọn káàkiri, òun ló ní kó máa pa àwọn èèyàn káàkiri. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé mo sọ pé kò ṣeé ṣe, kò possible. Ó jẹ́ èyí tó jẹ́ pé nǹkan tí mo sọ pé kò ṣeé ṣe, kò possible. Nítorí pé kí ni àwọn ẹni yìí, òun ṣẹni tá a ti ẹ̀ lè máa wò pé bóyá èèyàn kiri, èèyàn burúkú ni wọ́n ní àwùjọ. À ń wò wọ́n bíi pé àwọn èèyàn gidi tá a lè máa fi yangàn láwùjọ ni. Mo ti ẹ̀ gbọ́ tán ti ẹ̀ wá ní èèyàn ẹni tó escape láàsì yẹn. Ẹni yẹn bó ṣe escape, ó ti ń wa mọ́tò lọ fúnra rẹ̀, ó wá lóun ò wa mọ́tò, mo dà pé ara sọ̀rọ̀ fún àbí pé orí ìkúnlẹ̀ abiyamọ yọ. Ó kúrò, ó ní kí drive ẹni tó jẹ́ PA yẹn tó jẹ́ pé òun ló ń wa mọ́tò. Ẹni yẹn ó ní kó kó òǹdí sí, ó dẹ̀ wa mọ́tò fúnra rẹ̀ kó tó di pé bọ̀n ò bá ẹni yẹn. Ṣùgbọ́n àṣírí Adeola Williams yẹn tú, wọ́n rí Adeola Williams mú. Ó láti máa ka àwọn oríṣiríṣi èèyàn tí òun ti pa láti ọwọ́ Alhaji Rafiu Ọlọ́run wà Akànni, ọ̀gá àwọn National Union tẹ́lẹ̀, former chairman wọn. Àwa gbé pé ó sọ pé òun ló ràn kó máa pa àwọn èèyàn gidi káàkiri. Kò wá tiẹ̀ wá sí ìtọ́ dùn jù ń bẹ̀ ní ikú hamburger. Ṣé ẹ rí hamburger yẹn gangan ní ikú ẹ̀ dùn jù? Torí mo wà láwọn tó jáde tó sọ fún ìjọba pé lórí hamburger àìmọye àwọn tí wọ́n sọ pé àwọn hamburger, àìmọye àwọn èèyàn tí wọ́n tà kí ò sọ pé àwọn ni wọ́n pa hamburger, àìmọye àwọn èèyàn tí wọ́n fojú wò pé àwọn ni wọ́n pa hamburger, àìmọye táwọn èèyàn fi ojú burúkú wò lórí ikú hamburger, tí àwọn èèyàn ti rò pé àwọn ni wọ́n pa hamburger. Ṣé wá rí ikú hamburger yẹn tiẹ̀ wá dùn mí torí ó kan mí lóminú? Ó jẹ́ èèyàn tí mo mọ̀ dáadáa. Hamburger jẹ́ èèyàn tó ń ṣe dáadáa fún àwọn èèyàn. Kí ni hamburger ò bá ṣe fún irú arákùnrin tó ní kí wọ́n lọ pa? Kí ló dé tá máa máa fi ẹ̀mí àwọn èèyàn, tá máa fi ẹ̀mí àwọn èèyàn ráre nítorí ipò, nítorí owó, nítorí àti jẹ tó jẹ́ pé a máa fi ẹ̀mí àwọn èèyàn ráyè? Ṣé eré èyí tí mo gbọ́ yìí, mi ò tí ì gbà wípé tòótọ́ ni, èmi ò tí ì gbà o wípé tòótọ́ ni. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀ yìí, ṣé ẹ rí ọmọkùnrin Adeola Williams yẹn àti Rafiu Ọlọ́run wà Akànni tẹ́ ẹ ti mú? Èmi rí, mo rí píkṣọ̀ tí mo ti rí píkṣọ̀ yẹn, ó ti ń gọ online, tẹ́ ẹ ti fi handcuff sí àwọn méjèèjì lọ́wọ́ tán ti mú wọn. Ẹ gbọ́dọ̀ ṣe investigation yẹn gangan, nítorí pé ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n ti kú láti ọwọ́ àwọn ẹni bíi àpapọ̀ arákùnrin Adeola Williams yìí, àwọn èèyàn tí arákùnrin ti pa lẹ́kún, àwọn ìdílé tó ti pa lẹ́kún, tó ti jẹ́ kí ẹ̀mí wọn kúrú, ó ti pọ̀ jù. Mo fẹ́ kí ìjọba kan bá wa rìn sí, mo fẹ́ kí ìjọba kan dìde sí, mo fẹ́ kí ìjọba mọ̀ pé kò yẹ kí ó yẹ kí ìjọba kó fi ṣùkún òfin kó mu. Ìjọba Buhari, ìjọba APC tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, gbogbo àwọn tẹ bá ti mú tó jẹ́ pé wọ́n ti sọ pé èèyàn burúkú ni wọ́n láwùjọ, a fẹ́ wọn láwùjọ mọ́, a fẹ́ kí àwọn ìdílé máa sunkún mọ́, a fẹ́ kí ẹ wo ẹ stop ṣe bí àwọn ìwà tí ò da ni. Àwọn ìwà tí ò da ni, àwọn ìdílé kan lẹ̀ ń palẹ́kún, àwọn ìdílé kan lẹ̀ ń jẹ́ kán máa sunkún,
awon ogo idile kan le npa nitori ati je ti yin eyin ijoba gbogbo eni to ba npa yan lekun e o gbodo fi won sile o e o gbodo fi won sile seri to dun mi ju ohun ni ti an bo ga yen o dun mi an bo ga yen dun mi boya tori po je eni ti mo mo loju koroju an bo ga yen dun mi gan seri yi ti mo wa n gbo seri gbogbo ita n gbo to to n pariwo online yi ijoba e gbodo ba wa da si o ijoba e gbodo ba wa da si o baba wa tinubu baba eko baba eko baba nigeria baba eyin la gbokan le eyin la gbojule eyin la nwo eyin la wa nwo baba baba tinubu bola ahmed tinubu tori baba temi leje o emi o mo yin ri mi o ti mi tin ri mi o ri yin ri sugbon gbogbo nkan se iribiri te n se ni ilu yi lo je pe kiru emi ba ki ma dide ki ma ranju kiri ka ma so pe ki joba wa ni so nle amo be se feran awo odo si amo be se feran awon mo kekeke si e ba wa dide si ofin eleyi eyi to wa nle yi lowo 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 e ba wa fi sukun ofin e je ki owo sukun ofin ko mu awon asebi gbogbo eni to ba ti je asebi e ma je ki won lo gbogbo agbara yin te ba ni e ba wa lo le won lori se ri awon ti won pa ayan ja aye yi baba e ma je won lo o awon eleyi o gbodo lo o governor baba governor ambode governor mi my number one governor you are my number one governor iwo ni mo in fact governor ambode ni mo siri to nsise lowo lowo ise n da mi lorun gidigidi se ri mo pariwo ngba yen lohun o nigba amboga mo pariwo sita pe won ba o lo se nsele mo ri se ribiribi te se a ri pe gbogbo olu kam a ri pe ko si wahala a ri pe gbogbo e ti lo ko si damu mo sugbon awon ta wa ton ti foju wo awon eyan buru ton ti wo awon eyan ton ti accuse awon eyan gan pe won mo npa iku arakunrin amboga yen tori mo jade ngba yen mo pariwo baba ejo my governor my number one governor in Nigeria governor ambode e ma je kawon to pa amboga lo o won ti gbe jade o omokunrin e ti converse o e ba wa fi owo agbara yin e ba wa fi to o eba wa fi to o eba awon odo fi to papa ori awon alaise tawon eyan ti accuse won ti accuse awon alaise o te ba ri video ti won gbe jade kaakiri ngba yen baba won pariwo won le mc lo pa amboga won ni konko sari mo npa awon eni eleni won mo nkoko o baba o eba wa saanu aye e saanu aje e saanu kunle abiamo awon ika ti alaise gbogbo awon ton ti doti oruko won baba e ba wa tun oruko won se o eni to ba se ika to ba se oni ki oba ge o e jo ntori olohun e ba wa se investigation yen daada e ba se investigation yen daada to ba wa je pe awon eyan jade eyin kan jade tori pe fe se campaign abi e fe jade to ra won kan so pe bo wa ti fe se campaign oni ru nkan be yen ma nsele to ba je campaign ni e ma ma fi kan ba se campaign o tori nkan ta wa ba ri la ma so fun ara ilu o omo nigeria rere le mi o omo nigeria de ma ma je omo ilu ina ni mo de ma ma je tori mo se nso be mo se paro pe ke stop se be gbogbo awon wa baje yen ibi ta ba ti ri wa baje a ma pariwo a ma pariwo e ma je kawon eyan gbo pe wa baje leleyi o iwa baje o e ba wa diwe lawujo wa e ma oruko oluwa je e te baruko nigeria je to eyi te baruko oluwa je to e jo tori olohun omo nigeria rere e ma para wa npa ku pa mo o e ma je ka wa owo kiri owo gbona owo ta fi fi emi elemi ta awon ba lele e ti sawon yawo aimoye yawo oniyawo e ti so won dopo so gan awon omo olomo e so won da lai ni baba e jo tori olohun gbogbo eyin apanijaye mo nbe yin ni gbogbo eyin apanijaye mo nbe yin ni mama stop se be mo ni ke ye se be mo e stop se be wiwa buruku iwa ibaje ni o da o e jo ntori olohun ijoba buhari e ba wa dide sele yi o e ba wa dide sele to ba je to to ni mo ti so na mo to ba je to to ni e ba wa dide o e ba wa dide o e ba wa dide o emi o ti gba o sugbon eyi ti mo ri online yen ati picture ti mo ri yen to ti fi anchor to ti fi anchor fun ti fi si awon megeji lowo ade ola williams ati rafiu akoni olohun ti fi mu won anchor ni won fi mu won lowo bayi temi nwo bayi mo nwo bayi won ti fi mu won lowo e jo ntori olohun gbogbo awon ba le le te ti pa lekun atawon te tu fe pa lekun tolohun o gba e jo ntori olohun
ba ejo ijoba e ma je kon lo o e ba wa se wadi e o e ba wa se wadi e o e ba wa je e wo e je ki awon eyan kemi awon eyan e je ko ma jo wa loju ijoba wa mo be yin tori olohun e sanu wa e sanu wa e sanu mekunu e sanu itawo obirin obirin keke e je ko awon obirin ton dopo o ti poju e jo awon omo kekeke won ada lai ni baba ejo o ejo e ba wa se iwadi si eleyi ba mi baba Nigeria Bola Ahmed Tinubu gba mi o ma je ke eleyi lo o ba mi baba mi ba mi ba mi Nigeria Bola Ahmed Tinubu baba sale wa ejo e ba wa je e ba sanu mi governor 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 mi my governor my governor my governor to daju governor mi to daju in fact lati gbe ti bi mi ti mo gbo laye mi you are the best governor ti mo ri governor amboy ma je kan lo e ba mi se wa die dada e je ka won mo ilu e je kinu wa dun e jo ntori olohun ita won fa won emi eyan to fin kuru ah o poju ewo ni bon tawu itawu eni ti bo baba o ma ku ni yen ibon tawu ti ku ni yen ah ejo eleyi to bi o mo be yin o ba mi mo be yin o ba mi e ti bo ah ni ba ti bo eni ibon ba ti bo o ti ku ni yen o ti se ti eni yen o e jo ntori olohun ikunle mo wa se nkunle e jo ntori olohun e ba wa awon to ah Olorun wa yepa ah taba Olorun wa le baye Olorun wa ye Olorun wa ye baba mi Olorun wa kan ni erere ara kan ni ah o wa ma wa lo gugu a ma lo kilo de why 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 koda stop se be stop se be koda o koda o stop se be koda o Odabo.